Ẹ káàárọ̀ o, ẹ káàsán ní gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ mi. Orúkọ mi ni onímọ̀ ẹ̀rọ Stephen Salawu. Ọ̀gá ẹni tí Ọlọ́run fi ṣe ọ̀gá ilé iṣẹ́ Steve Wheel Auto, Tyre Care, TPMS Repair, Auto Tire Changing nípa iṣẹ́ wa fún yín pàtàkì lórí táyà yín àti lórí wheel yín. Bóyá yín rí wípé mọ́tò yín ó máa ń gbọ̀n, ẹ dẹ̀ ti gbìyànjú, ẹ ti rí mechanic, wọ́n ti bá yín ṣe ball joint yín, wọ́n ti bá yín di ọwọ́, ti bá yín di ẹsẹ̀, ṣùgbọ́n síbẹ̀ náà ó sì ń gbọ̀n. Tó bá rí bẹ́ẹ̀ yẹn, iléeṣẹ́ wa lọ̀rọ̀ kàn gbà náà, wheel balancing. Ẹ máa wá fún wheel balancing. Nínú process yẹn, a máa check táyà yín, ṣé kò sí eléyìí tó ti lọ́ ńbẹ̀, ṣé kò sí eléyìí tó ti jẹ́ àzù níbẹ̀. So once we install it to the machine yìí máa dictate, a dẹ̀ máa sọ fún yín. So tó bá jẹ́ pé táyà yín wà okay, kò lọ́, and the car was still shaking, ó túmọ̀ sí wípé a máa ṣe wheel balancing lẹ́ẹ̀ nìyẹn. Lẹ́yìn tá a bá ṣe ń ṣe lọ, machine máa sọ fún wa wípé eléyìí o, this is the right position tó yẹ kó wà, bóyá iwájú ni tàbí ẹ̀yìn. Ara àwọn nǹkan tó máa ń fa kí mọ́tò yìí máa gbọ̀n ní eléyìí. Tọ́wọ́ mọ́tò bá ti da, tí táyà ò bá dẹ̀ lọ, àti kí táyà bá lọ, ó máa gbọ̀n. Bí táyà ò bá lọ, tí wheel ò balance tàbí tí kò sí ní ipò tó yẹ kó wà, bóyá iwájú ni o àbí ẹ̀yìn, tẹ́pẹ́ ìtó yẹ kó wà níwájú, ẹ̀yìn ló wà, ìtó yẹ kó wà lẹ́yìn, iwájú ló wà, ó máa gbọ̀n. So ara iṣẹ́ tí machine yìí ṣe nìyẹn. So a dictate, a dẹ̀ ṣàtúnṣe tó bá yẹ ká ṣe by adding weight to the outer value. So after adding weight to the outer value to balance the out, because the rim actually pass out and in. So after we balance the out, then we have to also balance the inner side. So we do call it inner value. So we have it by adding weight, maybe 10 or 15. I mean in weight that is carrying. So for instance now, this is 10 in size when we talk about weight. So maybe it is 10 or 20 or 40 needed inner side, we add it. Then after doing this finish, then you will experience that your car, it will go smoothly and balance on the road.